إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس ضرب مثل فاستمعوا له إن Why in the world is
سيدنا محمد الفاتح لما أغلق والآد بن منزلك ناصر الأك بن أك والآلي إلى صراطك المستقيم وعلى آله أكا قدره ومقدار العظيم آمين. هادية من نبيك يا رسول الله صلى الله عليه وسلم aki olom Allahu akbar ay annabi wa Muhammad sallallahu alayhi wa sallam aleku yon olom atanwe oba sheikh ahmed atijani radiyallahu ta'ala wa olana sheikh alaaj ibrahim an-niyas radiyallahu ta'ala Sheikh Abu Bakr Siddiq al-Miskin Billah Sahib al-Iraq radiyallahu ta'ala anhu Kwa bawa Zahib wilayat al-Kubra Fadilatu Sheikh Adam Muhabdillahi al-Alum Tadakhalahu Allah bi rahmatihi amin Kwa bawa Mar'um Muftir Kabir Fadilatu Sheikh Amal Dini al-Khadim Rahmatullahi alayhi Alam wala Bubu amba bachi ya darbo tamantoro kwe radiyallahu tahala anihunum wa jazahu Why did you
Moki ekale baba wa kabisi isoya highness oba Abdulwasi olokolo nigi onile wo video ti lo lero nibi mama baba ya ta olorun ti o tori esi dai torai de wa yewo ni ama that le fi ayin le folohun ile de o ile ti joko size olohun abi afane be ma gba iya ara yin o amen albaraka ayin lo mo joko be amen baba fun yin ku bo emi amen atalafi ara amen albaraka la wa yin olohun amen moki baba wa agba baba wa abu Allahumma tabarak wa ta'ala. Amin. Ati ga. Amin. Atagba. Allahumma da kan ru mo ile wo be. Amin. Wo do ba ju ko jo fun ma jo ko tu kan be. Amin. Obo te be ron ba yin fe. Amin. E yi te mi ba ko Allahumma sa ti le ko fun. Amin. Wo do ron bi se so yi na won ma ron ba lo yi. A ji wa so lu wa ta yin ko re. Allahumma sa mo ju to wa. Amin. Oke baba wa sisi mamu dulero. Allahu ya tabassasi Abdul Fatah. Allah masa jari ni pe o. Amin. Albarakallahu ayni ulum. Amin. Nabi wa Muhammad. Sallallahu alaihi wasallam. Sujiu Zanto wa Buhari Allah ba doti. Amin. Azoju onari Busina Peda Allah ba doti. Amin. Azoju Deputy Governor Lagos State Allah ba doti. Amin. Ayo akamadun Allah masa ba pelu. Amin. Oyin ten ni tena dena forum Allah ma jatu.
آمين أجوا جميل حمد جميل اللهم لك الحمد أبادو كان فسي يا با في ما نو Ọlọ́run wa fún ni tí ó máa ná. Mọ́ torí pọ̀ ná ọlọ́run jọ tán lọ́wọ́ rẹ̀. Mọ́ sì jẹ́ kí gbajúmọ̀ rẹ̀ ọlọ́run jẹ́ kó wọ́ọ̀kùn. Mọ́ wá jẹ́ kí àlàáfíà rẹ̀ tán. Mọ́ sì jẹ́ kúrò mi. Torí máa ń tọ́jú ẹ̀sìn látara àwọn ẹni ọlọ́run gan mọ́ sí rárá àtìlẹ́yìn wọn ti rárá. Torí tá a mọ̀ bí ọ̀tẹ̀ ìfádé alẹ̀ lálẹ̀ yìí. Jẹ́ kí Arísìkì rẹ̀ dalẹ̀. Wọ́n torí pọ̀ ní ọ̀rọ̀ ọmọ ìjọ tán. Mójútó nǹkan ní rẹ̀. Lánàbí wa Mùhàmmad. Fúnka àwọn ọmọ wa tí wọ́n jẹ́ àwọ̀ bàbá wa. Ọlọ́mọ sábà dúró yìí. Gbogbo tọ́lọ̀ fi ṣẹ̀ṣọ́ fún ọlọ́mọ ìgbà kan bẹ̀rẹ̀. Lánàbí wa Mùhàmmad. Wọ́n darí sọ́dọ̀ Àlífà. Mustapha Ashiri Al-Mubarak. Ọba tí ó fi àyè yí pa yí lé, ọlọ́mọ fi kàn yí lábùkù. Bẹ́ẹ̀ látọ̀dọ̀ yẹ kárí gbogbo tí ń jẹ́ èso bàbá láti tó ti bẹ̀rẹ̀ débi tó dé. Sheikh Ahmed Sharafuddin, Sheikh Mustapha Mustapha, Sheikh Sukorne, Sheikh Kamaluddin, àtàwọn tó kù. Ọlọ́run, àánú ẹ̀ ló fi gbé yí kalẹ̀ o, ló sì fi kóyọ ọlọ́mọ fi bínú ẹ̀ tún yí ká. Àbárúkọ lánàbí wa Muhammad. Sallallahu alayhi wa sallam. Sọ́kì wa Ishaq. Ó ti lọ, ọlọ́run sábà yá sí ẹ̀. Ọlọ́run bá wa dàá pọ̀ mọ́ àwọn ẹni rí. Kẹ́ kẹ́ bàbá wa sí. Àlùbáríkà àti bàbá wa sí ríran àfáwà ẹ̀sìn háàkì náà. Àbárúkọ lọ àwọn ẹni ọlọ́run. Owó tó wá sẹ́kù lẹ́yìn bàbá ọlọ́mọsà jẹ́ ló pẹ́. Má sọ ni bàbá dúkùn. Àbárúkọ lọ ẹni wa Muhammad. Sọ́lọ́lọ́ àwọn ibi ti di ayé tó látàárọ̀. Fọ́sùn kan ní ọlọ́mọsà kárà àbáríkà. Àwọn ẹni ọlọ́run. Mo ti jẹ́ ọmọ bàbá ló bìnrin. Bàbá tó fi ní pọ́ bàbá lé, wọ́n fi ní kàn án lábùkù. Àbárúkọ lọ ẹni Muhammad. Mo ti wá jẹ́ ìyàwó ọmọ bàbá ọlọ́mọsà pàgọ́dọ̀ ayé. Gbogbo ẹyin olùfẹ́ ọlọ́run ọlọ́mọ adó ti yẹ o. Gbogbo ti jẹ́ jàmá ní sọ̀rí sọ̀rí tí wọ́n wá lórí àwọn àmọ́lá zaki ọlọ́gbà àdó ayé. Àmì jẹ́ àwọn olóyè bàbá wa kábíyèsí ọlọ́gbà àdó ti. Gbogbo àìsọ̀rí aláfà àti mẹ́mí ọlọ́gbà àdó ayé. Àjẹ wa láti kútọ́ ni. Ọlọ́mọsàbà kára gbárúkà. Ọlọ́dẹ̀bí wa Mùhàmmad. Jàmá ọlọ́kùn lóbìnrin sàlámù lẹ́yìn àríkùn wàrà. Ina niya lahata muqsaidi uzubi aidi liluhula ya sahidi wataza adili anadu watibi kwa misikina tarama balabi anka ya misikinu seyito labi anka ya misikinu seyito labi Ya Haba Bakiri, Aleka Sikati,
لا تدعني لبهاد أي قدواتي إنه يوم يشهدونه لي سيؤمن أملا لمرب الفسح انت جيفاني انت جيفاني إلى ممن هرم إزمك لما تهم على من رهاربي أسيحتي لهمامي ويهالي إن لم تكونوني أمين كيف رجالان كيف رجالان إنهم هم في سرى وهناك لكوم هم لسري سري حتى الشيء بالغ لدواتي غير وأنكم هي قدواتي مصطفى مصطفى ياسين يقول وسليم حمد الفاسي تدعني حبلي فبك الله حبي فيدتنا وغزالي صاحب هجاتنا فافتحوا لباب فافتحوا لباب فادعوا بكم لأسيرا في لقاد حياكم أزكي لهم إلى أي بر ọjà mọ̀ yí pé kí ọ́ta fẹ́ dé ilé ọdún ọlọ́run ọba tó ń fẹ́ dáwa ibi ọ̀lẹ́ ló ti dáwa ó ní
الله الذي خلقكم من ضعف ثم جعل من بعد ضعف قوة agbara ni jasi ole re ni bati eni ti jara imaka eni duro loni agbara ni jasi ore ni gbato wa lolo si ti oni daga eni duro la loni alagbara ni je ole ni gbati o ti ni title ta fe fi pe gbogbo nti an ba je laye oje minister ni oje senator ni oje honorable ni oje commissioner ni eyan je sewu ni oje imam ni iyan jo ba ni title ni gogo re ijo ti o ti deun onjo le ijo to ba ti di kan re odaragbara olorun te ba wa lagbara yi tan numa gala mi ba di ku wa ti da ba wa se ibada olorun le tu para le ibi ode te ti bere mu olorun ibi ode mu le para si o wa se ibada olorun ti ba o wa ewu يقلكم من يشاء والعليم القدير الله أكبر إن دين محمد وكتابه وأكوى مكيلا lẹ́yìn tí tóbi ọlọ́run kò tún wá sí tó tóbi mọ́ àfànàbíwá muhammad sọ́sọ́lá ìwàtàlá ìtọ́nà ń dápọ̀ ọlọ́run dá títí olúwayà lókù mọ́ ara ọlọ́dà tẹ́mà àmọ́ àti ìtọ́dá tó fi hàn wá àti ìtọ́dá tí ó fi hàn wá kò ṣe ìtọ́ tóbi tó ànábì sọ́lá ìwàtàlá ìtọ́bi anábì yẹn bẹ́ẹ̀ bá ti wá máa bá ànábì ṣe tó ni wọ́n ló ṣe tóbi sínú ayé bọ́ ọba ti pàtàkì anábì tó ló ṣe pàtàkì tó bọ́ ọba ti kọ́ anábì lé tó ni wọ́n ló sì bẹ̀rẹ̀ àpọ́nlé ìtọ́ lọ́rọ̀ ò ṣe gangan lẹ́yìn anábì ó ní máa Márísà lára àmàlò àwò yìí sí ló ń bẹ́ẹ̀ rábà tí ń tẹ̀síwájú. Àwò tẹ́yìn sí ló ń fi mọ́nà kú ti láàyè àwò òmùlìkì. Ìlàwà tó àmàlì Mustapha Adídùn nàbí yóò lè mọ̀kò tààrò. Àwò Márísà ló ń wá síta tó ń fi àwà sí ló ń là á. Yàrá bò àzà kò ló má yá kí ló rà. Àwọn àdìjálù ti ń bẹ pẹ̀lú ẹ̀yà.
awon rijal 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 to ba bere ti ni kan awon re ti lo da na bi o wa ni yin nigba te wa ri bayi ba uro ga yo ri kai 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 wa man de ga kan kan to ba lo fe ro ba wa pa awon kan ni aki ni to ga ba yo so nu won o wo le fun to ba lo ro ko ri o si ti lo do ba rara be na awon rijal hala rasuli awon lori to ba ri won oganu won ni awon afa ti won yanju o ti lo da nabi be ni to ba wa awon ti won je rijal leyin sheke amada ti jani Allahu ta'ala ani hun o le ti ma bi se ti jani se to atomora awon ika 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 to wa ni bere bọ́rọ̀ ni ànábì láṣẹ lónìí àmọ́ àkúrò ọ̀rọ̀ mi lónìí ni pé ta ni ṣé òun mustapha sí ilé Ọ̀lẹ́wọ́ ṣéyíkù lè mustapha mustapha sílé Ọ̀lẹ́wọ́ ṣéyíkù lè mustapha lè mọ̀ bára kó a sílé. Ẹ̀yà máa ń kàtà ń jọ mí nínú tíra àkàtà àwọn àfáà púpọ̀ tó ọgbẹ́ tó bá ń kàtà wọn yóò sì dàbí ìpínkọ̀ wà láyé ìgbà wọn wà láyé. Iṣẹ́ àwọn nǹkan wọn ti dára tó wà láyé. Àkàmì inú tíra wọn sọ̀tà àfáà mi fún wa ni pé àfáà báyìí níbi báyìí. Àmọ́ sẹ́wọ̀n mustapha al-mubarak àkàtì sẹ́wọ̀n inú tíra. Wọ́n ò sì sọ̀tà sẹ́wọ̀n mustapha sílé fún wa. Ẹni àbá ni sẹ́wọ̀n mustapha sílé. Ẹni àṣìjọ ṣe ni. Sẹ́wọ̀n mustapha sílé èèyàn kan ní inú ọmọ tí ìlú lè ro bí. Tí wọ́n tó ti bí wẹ̀ o. Àbá kan nígbà tó fẹ́ kí sẹ́wọ̀n mustapha sílé tó fẹ́ sọ ọ́ wọn. Ó ní àìhátà. Àìhátà àìhátà àyè. Ayé ti sàmánu bèbí sílé. Iná sàmánu bèbí sílé. Láṣẹ kí. Àyàtà ọmọ ṣe o. Àyàtà àyàtà ayé ti sàmánu bèbí sílé. Kí ọmọ ṣe kí wẹ̀ rẹ̀ gbà. Kò tún pòlúùsì ìlú mustapha sílé yìí. Ó ní iná sàmẹ́. Ẹ máa gbé ilé àṣírí. Àṣẹ kí. Ó ní ìgbà sáwọn àtúntì wúlò àsílé wá. Tí a bá fẹ́ máa ṣe mustapha sílé, àyà kan ló fi mọ̀. Àrùkọ́ sọ pé mí nàá mú mi nínà rìjà ẹ̀rù. Mí nà mú mi nínà rìjà lóò. Bàbí ni o máa gbọ́dọ̀ náà bá wù. Bàbí ni o máa yẹ kẹsẹ̀. Wà máa bá ìdàlú tẹ̀mọ́tì ńlá. Mo ní ní nà rìjà. Ilé mú mi ní nà rìjà lóò. Ọlọ́run sọ pé gbogbo mùmìnì ni rìjà. Mi inú wọn, ọ̀rọ̀ ni bẹ́ẹ̀ náà àwọn mòmìnì yẹn nítorí ojú ọmọ bẹ́ẹ̀nu wọn. Rìjáàlù yẹn ṣe ṣe kékeré, gbogbo omi tọ́nà ti lo rìjáàlù náà rìbáàlù kì í ṣe ṣe kékeré. Tọ́ ọ bá ń wo orí pé nǹkan ló bá dé, wọ́n là rọ́jú lùlù. Wọ́n là rọ́jú lùlù mi ní àlèfíì, ọ̀nà yẹ kí tó mú ìmọ̀nà ooo. Yá tún ìmọ̀nà ooo. Àrìjálù kọ wà múnà láàmì sáàyè. Ọ̀gánù nù rìjálù ni yá. Rìjálù lọ́dúnrì ìpìjà tó wọ́n là bẹ́ èrò ní àgbègbè ńlá. Rìjálù ni yá. Gbogbo omi tọ́lá tó rìjálù kì í ṣe nǹkan tó yí sí. Wọ́n já rọ́jò lómi ní àgbẹ̀sọ̀ ìmọ̀dínà ti ẹ̀sẹ̀. Àwọn rìjálù yìí ti kì í bọ̀. Gbogbo àbá àkọlà kí o. Kèé sì ṣe gbogbo àfáà ló jẹ́ ìdásílẹ̀ ọlọ́run. Onímọ̀ ni máa ń pọ̀.
ọkana afa abu amini gazali ima tofe ima tofe ima kama ọdọ se kusafa nigba lọdọ anabi o wa nso yi pe ilamu amali oli alahu arbatu makamati abami gazali oni awali wali ta madargo ni oni dem tun wa fu ona meni ni wa pisi Alawalu awon pe akoko moko mo gila bati nugo wati awon pe jogun anabi wa Muhammad jogun awon anabi olorun di face wa ogbe wa lere awon anabi wafani awon kan wa moko mo gila bati risala awon pe jogun tira gege bi olorun so pe ya Musa inni astafitu ka ala nazi bi risala apartment maqama istifaiya ni geba yan bora ba ti do maqama istifaiya funya ko ba titi bo ba do lo fuza pe imi astafe tuka alama bi salati wa bi kalami lo istifaiya fun pe oto ni timusa ba ko le ko to so pe imbusu wali ata Kadi zumusa izirana, kali ali mukusu ingi anasuda lali adi kumi abi kona sini awaji dua langa yuda. Àwọn mísíà tí wọ́n bá ti lọ sùn wọ́n wá tàṣí olóògbé kọ́ ọmọ tó ti wọ̀lú. Ilé àwọn òwú wá ń òtútù mu ìmọ̀ ọmọ ìmú yàrá. Òun wá ń sọ fún ìyàwó àtọmọ yìí pé. Inú kù bí ìní àná tó dára. Ẹ̀gbọ́n mi ta dé yìí, mo ń fura sí náà, mo rí náà, mo rí ìmọ̀lẹ̀ lọ́kàn kan. Láàlì àti ìkúnmi ni àbí kọba sí. Ẹjẹ̀ ń lọ lẹ́yìn lọ mọ́ òun náà wá tá a fi yá náà kó tuntun ó lè lọ. Àwọn àjìjú àlàáfíà yóò dáa. Àwọn ọmọ ẹgbẹ́ ó ti ṣe kí wọ́n náà bí tá a gbà. Kì í ṣe Bùdá àti Mọ̀nà. Bùdá àti Ibẹ́ mú òkun la wà mọ́ bí Ayàṣí. Iná yọ ọ́ tọ́ka wa lọ síbi tọ́ iká yà Lúdì àyà Mùsà. Oko tó yà ti gbọ́rọ̀ ni Mùsà ti gbọ́rọ̀ pé ya Mùsà. Ìgbọ́lé tí ò ti bí ya Mùsà. Ìgbọ́lé tí ó sì ń faragbọ́ Mùsà wá ń fì nínú ìmọ́lẹ̀. Òun rò pé náà ni o ti dẹ́nu ìmọ́lẹ̀ wá pé ya Mùsà. Ya Mùsà. Ìyá ni a náà kó kánà pákánà náà lẹ́yìn kà. Tẹ̀sán àwọn ọmọ fàájì bẹ́ẹ̀. Ìsì fàáyà. Ó lè ní ọdún ìbí ọlọ́run ọba rẹ̀ mú sí èmi ni. Fàkàlà náà lè ká. Àbẹ̀sẹ̀rẹ̀ ẹ̀yà kalẹ̀. Iná kàbí lè wá àti nínú pa. Dásì tó wá. Ọmọ tí wọ́n lè wọ̀. Ilẹ̀ tó wọ̀ yẹn lẹ̀ nígbà ní ìlú ẹ̀ mú sá. Àbẹ̀sẹ̀rẹ̀ ẹ̀ bí wọ́n yóò rẹ̀. Àbẹ̀sẹ̀rẹ̀ àtàtúkà mọ àpọ̀
tiyanoni. Mo so leza o ma to ba ni le mo kan so leza ni. Ba se mi le mayo ya. Ki a po ti a fe ma se ni list ko ma po ti mo fe wi. Inna ni inna la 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 anta ba buri ni. Wakimi sola tani gege. Makama istifaiya. Makama istifaiya. Gazali oku masinari istifaiya ya lo fare o wa fe ma yan gele ko kan yi pe sori to wa mi. Fak pa ma ko mu ki la ma ti nu bu wa ti ni ola ma. Makama Mama ko mu ki la wa ti nu bu wa ti ni ola ma. Ipa wa le ro kan ma mu to je ti nu bu wa. O lo opo ti yan fa jo ni. Awon afa mo mo do be. Wa maqamu kilaba tirisalati lil awliya. Awa ni Olorun won ma jogun e. Wa maqamu kilaba ti ulil asmi lil awta. Ola wa ti ulil asmi awa awta ni won ma ni awa ni Olorun. Wa maqamu kilaba ti ulil asmi wa maqamu li istifai lil akito. Odi maqamu ma to ni istifai. Ilé àkìtọ́ bí. Ó dáwọn kútù bí ni wọ́n ní eléyìí. Ó wá yí padà bí máa bá lọ bẹ̀rẹ̀ máa làbú mi ní. Ìjọba ọ̀la. Ó tún yí padà ó ní. Wọ́n máa bá ní jàwá ààbò abẹ́lẹ́ òlìyá. Wọ́n á fẹ́ tún lé àmì ayé. Wọ́n bí ilé rẹ̀ wọ́n wọ gàsálí. Wọ́n náà wà ní ọlọ́run ọ̀gá ni wọ́n máa jogún àwọn anábí ọlọ́run bá olùsèlè rí bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo wà ní ìkọ̀ọ̀kan wọ́n gbé jìjìrí sàwọn ẹlẹ́rìí jìjìrí sàwọn anábì ọlọ́run ọba ni. Wọ́n lè bí ẹ̀rù máwùn rí bàmí nìró wọn àkọlómi máa là ń rí òun rọ̀. Adáàmìyá ọ̀ wọ́n lè àbíyá ọ̀. Wọ́n lè àbíyá ọ̀. Wọ́n ní kọ̀ọ̀rọ̀ àwọn anábì ọlọ́run. Máwùn rí bàmí nìró àkọlómi máa là ń rí òun rọ̀. Ó lè lè ta àmọ́ nínú àwọn anábì ọlọ́run kéré sí ìtààmà. 134,000 àmọ́ ẹgbẹ́ akọni àwọn anábì ọlọ́run kó 134,000 lọ. Wọ́n ní olùhóòrò láyé àríhùn ilá ọ̀rọ̀. Ànábì ọ̀dọ́ tó pé ọ̀pọ̀ èèyàn ni ọmọ wọn ọlọ́run ọba nìkan lọ́mọ wọn. Wọ́n máa ń na sábà wúlò bí síríkì wákàtá níkàlẹ̀ àwòlẹ́yà o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wà ní ọlọ́run ọba tó ń sọ fọ́ àwọn akẹ́mọ̀ ẹ̀ máa wọn kánú wa. Wọ́n á máa máa sàálítà. Wọ́n láì ká wọ́n mọ̀ bírù wà ní òbílẹ̀ àwọlé àìlẹ̀ àdájí ìwọ́nìjà ní ìlígbé ibi. Ọ̀fẹ́ máa sọ àwọn àdéhùn ọlọ́run. Ọ̀fẹ́ máa sọ àwọn àbíjá àgbègbè ibi. Ọ̀fẹ́ máa sọ̀rọ̀ àwọn àtọ́bù báàbí lọ́dún tó àrọ̀ ńbẹ. Àlùkùnmọ́lá. Wàhúhú àlìkútùbù wàhú àwárísù nàbí. Ẹni nìyà àwọn náà ti kọ́ àwọn anábì ọlọ́run. Wọ̀lẹ̀ àwòtáàdì wà ó wárá tààtúnyẹ̀ kó láfa ilẹ̀ àríbá. Àwọn àwòtáàdì àwọn ni wọ́n jogun Abubakiri, wọ́n jogun Umaru, wọ́n jogun Usmanu, wọ́n jogun Sayyidina Ali Karama Allah wájà. Wọ̀lẹ̀ àbídàlù wàrà tààtún sí tàtàlìbà kíá. Wọ́n tó àtà mẹ́fà ni wọn torí mẹ́wàá ni wọn. Àwọn tí wọ́n gba àtà Wọ́n nukọ̀ bá ohun àwọn wàrà bá tulẹ̀ ọ̀rùbá yìí náà yóò máa silamu àwọn máa rò. Ìjà tí mo wọ́n bí ọ̀sẹ̀sẹ̀ máa bí. Àwọn tó lọ wọn náà ní tún dá padà. Gbogbo àwọn tí wọ́n ti lọ tí wọ́n bá nẹ́bí iṣẹ́ ọlọ́run fa àwàdí ọlọ́run rìpléṣì wọn. Àmọ́ àwọn tí wọ́n bá jẹ́ atọ́gùn wọn. Àwọn ni wọ́n máa ń lo mọ̀kámọ̀ ní istifa iya. Sheikh Mustapha. Ẹbí àwọn àwòrán ànìyàn. Àfáàní o. Wà ní ìsinmi sí ìwé Mustapha Adébù. Wọ́n sì ṣe dáadáa fún lérò pípọ̀. Gbogbo oríire tí bá bà lérò lónìí. Ilé ọ̀sẹ̀ Mustapha Adébù. Ẹbí ọmọ mi o, kọ́dà àfáà sí Mustapha Adébù rì mọ́ tí wọ́n bá wọn sọ̀rọ̀ lérò. Àlẹ́ yìí tí wọ́n bá ṣe mìsíkìnnì sọ sojú èmi. Sẹ́mi Sàfà Àlérò ń sọ fún Sẹ́mi Sìkìrì ní Látàrí Ànú. Torí Sẹ́mi Sàfà Àlérò èèyàn kan ní bàbá náà. Ọwọ́ ọkọ̀ ọlọ́run fífọ́. Sẹ́mi Sàfà Àlérò wá ọkọ̀ ọlọ́run nínú àwọn tí wọ́n jọ lùgbà. Àwọn tí wọ́n jọ lùgbà Sẹ́mi Sàfà Àlérò jẹ́ kan.
Olorun dade je kan. Bagege. Baba to bi snapela. Owo ogbete ebo na afadi. Gbogbo won wa jo rin ni agbara. Se mo fa le ro mo tali gan. O ti mo ko Olorun lo mo tali. Eyati perform ni se Mustafa Alero. People, ni gba se Mustafa Alero o se wasi ni gba wasi wa do tu wasi. Ti se o gba se wasi o bi agba ni mo ni ke gba wiridi e fowo le. Owo ni mo president to ba na wo ti se Mustafa ni pa na o so wa ka bayi. Apo ti ba gbe ni owo na wa be lo le da de ma fa mu. Bi se Mustafa ni o ba se wasi to ba gun. I don't want dinner, don't you? Me, go, go, wait, I need your money. Come on for one wall, and where by? No, she know. Some is a value. She's a Mr. Value, who wants to ask tobacco. Tobacco, come on, what I call you by. I know a man who was the one who come on you by that. No, she might you by that. Come on. They are deep, my family. A man, some is a value. Some is a value, one wall, Colomb. Osima. Wọ́n wá ń pe orúkọ Ọlọ́run kan ní Alikaya. Wọ́n tó ń lọ pọ̀. Wọ́n fi tẹ orí ìlú ni. Kódà á lè fi tẹ orí ìlú ayé. Tí a bá pè sí Mustapha Alero, Adesugbo ju báwọn náà lọ àìmọ́ yìí ìlú tí Mustapha Alero tẹ̀. A ní ẹlọ́ mọ́ odidi mọ̀ lóòkan wá. Tọ́ bá sa Alikaya fún wọn nìsí, yóò sì dìlú. Jésù ọjà yóò jẹ onídìí ìlú. Ṣé Mustapha Alero èèyàn bẹ́ẹ̀ ni? Kọ̀ọ̀kan nu ọ̀rọ̀ àmọ́ ń dára ṣé Mustapha Alero tún dá tó bá fẹ́ kí wọ́n mọ̀ pápára wà lárùn kúrá ni ṣé Mustapha Alero yóò pa yóò ṣe ni? Ṣé Mustapha èèyàn bẹ́ẹ̀ ni o? Èèyàn tí ṣé Mustapha Alero wọ́n sọ fún Sèmi skin. Ẹyá láti ara rẹ̀ ni bó bàbá mo fẹ́ kẹ́ ẹ sọ lérò di bíi máka. Torí inú ẹni tó jẹ́ káwá yọ gbádùn ṣé òun skínì ṣé Mustapha Alero jẹ́ kan bẹ́ẹ̀. Ṣé Mustapha Alero lọ bá bàbá lò ní Ghana? Wọ́n jọ pé kò máa ṣe lápá. Onílé ẹ̀dùn sẹ́mi skínì onílé àìjọ ní ṣé Mustapha Alero gbogbo mi wà dàdúgbò yẹn bá àfáàlá. Ọ̀rẹ́ ṣé Mustapha Alero wọn? Ṣé Mustapha Alero sì ní nǹkan méjì tẹ́gbẹ́ wọn ò ní? Tọ́ bá rí ọmọ ṣé Mustapha Alero tó bá ní ìdàgbà wọn máa ní? Wọ́n bá yọ màlẹ́. Ṣé Mustapha Alero ní ìtẹ́rí bá kọjá àbíkíá? Ṣé Mustapha Alero ọ̀fẹ́ àbáyé lè kú lẹ̀ fún ẹran? Bẹ́ẹ̀ kí a ṣe ò ti délẹ̀, ẹ̀kẹ́wẹ́kẹ́lá. Wọ́n mọ̀ sàpọ̀ ní gbogbo ẹ̀ ló lọ́wọ́. Kó ní ẹni tí ò ní tó ní ṣé oṣù tó máa bù kú. Wọ́n bù pẹ́ nìkan ní ọkàn mọ́ ní ṣe kí náà ń bù kú lára ilé. Mi ṣe wù ní ìgbóni àbíkí ẹ̀ máa fojú kéré yẹn mẹ́ta. Ká máa fojú kéré nǹkan mẹ́ta. Mo ní báwọn àná gbèsè ká kó ní ẹ máa fojú kéré ẹnìkan kan lẹ̀ lọ́lọ́. Ká sì máa fojú kéré nǹkan kan mọ́ ẹsẹ̀. Oṣù gbọ́dọ̀ fojú kéré dáadáa kan ọ̀bọ̀ ìtọ́lọ̀ wọ́n pa mẹ́rin. Ṣé Mustapha Alero? Ẹ̀kẹ́jì tí Ṣé Mustapha Alero ní ọmọ Ṣé Mustapha Alero tó bá tún wá ya ahun? Àkọ́jọ bàbá wò. Ọ̀yìn Ọlọ́run kẹ́ Ṣé Mustapha Alero ní kó báyìí gbogbo lérò yìí kọ́ ilé. Agbára Ṣé wù tẹ̀. Àmọ́ bí Ṣé wù bá ti kojọ yóò tún dá alẹ́ náà ni. Tọ́ ọba ní tí Ṣé wù bá wà lé. Ìnsa ọkọ náà ti rówó ni o. Tọ́ bá ti rówó tán yìí rọ̀. Gbogbo tí ń jẹ́ àwọn àfa àwọn pátápátá. Lọ́run gbàgbà dúdú yóò lọ ha fún ọ ni yóò da owó lẹ́lẹ́ ni. Ṣé Mustapha Alero ni? Àwọn Ṣé Mustapha Alero ẹgbẹ́ máa tara ni? Nígbà wá wà lọ́dọ̀ bàbá. Wọ́n wá dín yọkàn láti ọ̀gá dúdú pẹ̀lú àwọn ọmọ kíkọ ọmọ jàmá. Tọ́ba ẹ̀ Wàlá àwọn ìṣẹ̀lẹ̀ sọ fún un. Ó ṣẹ̀lẹ̀ sọ fún un pé síwájú ti bèrè ìṣá. Wọ́n kò tì mọ̀ lára rẹ̀ pé èèyàn yìí. Yóò ti máa ró kìjìkìjì wọ̀ láti dá pẹ̀lú. Tí Jásùpọ̀ máa gbé àwọn èèyàn. Àwọn adéjọ́ náà níta tìrúbù. Àwọn àlọ́dọ̀ bàbá. T
tu wa ni bela o jama aba ni ta fa aga mo kala aga mo kala ki mo tori gbo ha o le mo gba lo ni da aba ni ki lo di ta fa ki ni da wo ele mi ta fa in be loke pa in ti ti so gana ele Allah taala ni ah o ni ti ko ko aske o ile ru mo fe ke ba mi asale ni ile ru mo fe ke ba mi so di makati mo di na sibawi ile ni wa ru ki wa mi na za la la ya ji ko ru Baba to ni baba oba to mi ni kanu
Haya kan ja rat kamari kan pelu suye haya kan ja rat kamari kan pelu suye se mu sa bani o tude o tun sa nigba 66 to wa ma awon ko olohun mi la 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 now asu awon ko olohun ti se ofi enu kan awon ni jo kela wa nsoro won ni se woni o ni ebi baba baba makansu mare ya raki baba mare ya raki ni wezi baba makansu ah ana makansu ono salu ni ngana mane mo wa so baba baba wa aran fa lafa an to yi mo te go wan yan pikini kan ni bayi eh baba ni ta fa lo so fo baba lo àwọn nìka ìmọ̀dán ò lójú ẹ̀ ní ghana a ò ní pẹ̀ tí wàá gẹ̀ tì mí àwọn náà wọ́n sọ ọ́ tún ní dọ́nà wàá ní jẹ́ mi ní wọ́n bá tún sọ̀rọ̀ ṣé wà ṣe ń sọ̀rọ̀ ọ́n sọ̀rọ̀ jẹ́ máa ń ṣe ń mú ní wọ́n mú lára mo rí yín báyìí ó ní ìwọ̀ ẹ̀yìn wọ́n mú rí yín ó ní sase kan ní oníṣẹ́wò ọba tó dápò ẹ̀ sáwọn ará wa gàdúgbù náà wọ́n fún ilé yìí rẹ̀ ẹ̀bí bàbá ìbẹ̀ lọ́wọ́ rẹ̀ ìbàbá bá lọ sí etí òkun wọ́n sì máa gé etí òkun wọ́n lọ sí fàájì mẹ́ ákàwọn kàdá ọ̀hún ni ó kọ́ ló ń bá ìmọ̀gbọ́ ẹ̀ tàfà lọ sọ fún ọ ebe bàbá tó ń sọ yìí òun mọ̀ dáadáa ni o tójú wù sí bá sí ló fi fà á níjà àyàfàkùwà bàbá wọn fẹ́ gbọ́dọ̀ mọ́sá yà fi bàbá ìmọ̀ nígbà táwọn yẹn kó sáà ní bàbá àti ṣe mùsàfà bàbá wà á rí nínú ọkàn tó wà á rí mùsàfà ẹ̀ ó ní mùsàfà ó ti dọ̀ọ̀dà fún àléébù kọjá ẹ̀ mọ́ fẹ́ sọ̀rọ̀ rẹ̀ ẹ kò jẹ mọ fẹ sọrọ rẹ wọn mọra wọn tí bá ti fi ṣígnà èèyàn ṣe mú safari rẹ nínú ọmọ kéwu tó gbà fà gbọ tèmi ìlú ẹ afẹni fèrè sí ni kó wá kó o mọ fámìlì wọn kí bàbá kí afáàmì ìdá yé afáàmì sí gbogbo ọmọ kí bàbá wí ti fìtì bàbá wà nìkan náà wọn yára bàbá ń fàgbà ni wọn bí ṣe mú safari rẹ bí tàfà aleleyi ẹnu ọba lábẹ ara tó ọmọ yìí rẹ ní ọmọ mi wo sí ti mo bí sí bí ó ní ọmọ yìí ní àbúrò mi gẹgẹ ni bàbá ní tàfà ó ti dìyàwó mi nu ṣé mo sábà rọrùn kíta ló dìyàwó yẹn ló ti lọkọ ó wà ní ọkọ ó ní akàmàkàndà ò ti ṣe wí mu ó bí kí ló ṣe ọyọ ọmọbìnrin náà ní ọkọ ni wọn wá lọ ìgbà fáàlì. Allah o si be o mo o wa so fun pe o si gboro mi nka ka ba we o be yin lo ko laye mu gun to ba wi ti ma bi ni yo mo wa fi mo to ju nje a di nka ka lo fun ya wa nbe ibi te o tan si ara afa wodi ara e ni ma bo die die leyi kẹ wọn sọ yìí kó o fi máa rú ta ni ṣé òun mustapha adéró gbogbo ẹjẹ jẹ mọ adéró kó o fi máa ta ni ṣé òun mustapha adéró ẹyàn wọn tí bàbá bí kó o fi máa ta ni ṣé òun mustapha adéró kẹ ẹjẹ jẹ mọ kéwàá tí mo rí bí. bí ẹ máa fẹ́ gbọ́dọ̀ ànábì ni mo tún á lọ́nu àwọn tó fi gbádùn ànábì ní kọ́kọ́ wọ àwọn àwọn olùdarí ànábì
aluna ma wa rasatu na akia baba jan pa won kan won dara bayi se mustafa le ro dara bayi ninu ma o dara bayi ninu esin o si dara bayi tan na bi wi fu wa ba won ati wa fe atara re ra ko ma ba nabi se to nipa to pe da ro le won awon ni won ri bayi a nabi kan ti won ko ta ti dodo re lo je ko na ro pe na kan ya ku rasulun me Ndala bala nabi se toni ninu dada nabi nu ko ni gbagbe ipile re lo bi mi ni afun ifun lo gbe ko so wa lojo so pe ana de awa to abi Ibrahim wa bi sara tu Isa Isa alayhi salam da awa to abi Ibrahim ola ya nu alqurani ito mi ni da awa to abi Ibrahim na pe wa ishi wa ibi Ibrahima wabi abibi rasula minyu yadilu alayimu ayatik wa yalimu humuli kitaba wali ikimata wa ikanu minka filu labi baba konibe oba alosodo anabi Isa alayhi salatu wa salam kuhuni bishara itoka Isa ni Isa ntoni ya wosa lembipe ومبشرا برسول ياتي من بعد اسمه احمد ياتي من بعد ومبشرا برسول ياتي من بعد اسمه احمد كيفي كاسبي من بعد كيسا يوسف ولوفان يلي ودو ري نبي يفون يرودو نبي نتيوكو ليمي كتي بو ليمي اسمه احمد احمد يبي And maybe he got baby there. And for that, no be mini. Ah, Ibe anabi ti mo fe ma si yin la ka de akun rasulu mi na fu si fun la ni ara yin na ni eyan ni na si to re yan de yin na aya wa pe eyan ni ma na mu ni wa ba lo su sura ti dani a aya le ke jo ibe eyan yo je la ni ni kini mu yi anakumullah eyan je ko ni jal janu wala jalnahu ولا جعلناه ملكا لجعلناه رجلا ولا لبسنا عليه ما يلبسون وقالوا لما انزل عليه ملك ولا انزلنا ملكا لقضي الامر ثم لا ينصرون Iyan ma se wa pe to ma ja pe iyan ni mo ba so ka de fun yin to ba sa de malaika wa lo na mu si da ale yi malaku ka bi malaika mu wa yin mi yan wa na'am wa wa qalu la la si da ale yi malaku wa la sanna malaka la ku di al amru to ba ja pe malaika mu yo wa ya la ku di al amru etan yen ni
e pa re ko le ni bonju iyan lo godo je lo so la so ru na wa la je ka o ma la kan ya so wa ma ya ke ni wa fe lo ja ri na ma la kan to ba je ko iyan ni la ja ri na o rajula wa ko ma ya ka ba ni la ja na o rajula o ko ni lo je ko ni lo bi ni ni ja ti pe photo malaika is photo of man ya la wala la basina alehim Bisa Mustafa se Tony. Baba be ma ti bi o. A tu ku lero. Fọlọrun wa si su lọda awon afa ti won de gbogbo to ti toro hu si se. E tori bo e bi to ti ma po se awon eye fura ni o. Mi a ba n soro Igbo ni ile Yoruba bi won ya oke ogun lo ni Igbo. Oke ogun lo ni Igbo. Oke ogun ti won ri fa ti ko ni Igbo ile royin na ni. Ara se se wu niyan ife ani mo mo sama ara sana ani bi e gba pe ipile re ai gba pe ipile wu lojo soro ani Ibrahim ai gba pe ipile wu lojo soro ani Isa olorun wa ara wa ba yi ko le wulo fun yi pe lara ara yi ibi ti soro ma nwa ni eni e mo na ni o pe dide Abibin Rasul Aminun yatilu alayhim ayatika wa yuallimuhum alkitaba wal hikmata wa yuzakkihim innaka antal azizul hakim wa nani ibi jabu wa wadu eni won ti mo laarin ara won mo yi e won mo ba be boro ba bi won na tabaja ni wa je ni olohun Odo fi wa fu lo lodo omo omo wa ni ri ore mu bo si to ma ama fi la baya ni la baya na wa da fa la baya na wa du oli ni won ma te ni bayi owo na ni ba wa to won na se danu olorun ni ni ra ni janu eyan ni ma ra o zakariya kun rasulu meri ni la musiku ba tu na bi ba do la be se won ati se mu safa le ma tu o ran be o Ema tu wona be kadi ya ku rasulu meri ni afusi kun ni afusi kun inu ara ina ni ti mu ni to fi wa ma no ko wa pa wa ni anu la ma wa rasatu la bi ya yi setan na bi se la wa no se kini se anabi a mu ama mi ni afusi kun as isu ale yi ma ni tu anabi o da soro ni ri isoro u ma re ni soro anabi Ibanuje wa ibanuje re Banu wa na gba ti wa dada awa dada atatun la na mama sallallahu alaihi wasallam anabi nkulo wo gbo tin so ma Banu wa so pe ki Fatima o pe eti si enu anabi ko gbo pe o yo tu so nkankan o ko ro nkan ni pe ni abo fe sa so le kan ni Fatima ni wa to wu pe eti si enu anabi kila anabi wa ni wa pe hukun tin si Umati ijo mi o ijo mi o ijo mi o leri ijo mi lo kuro fi dake hin Allahu akbar sallallahu alaihi wasallam ibi to na nwa ninu o isoro wa ko le ya asisu are imanitu o wa ni bi ni mu'minina raufur rahim an tarisun alaikum eya kan ni tutu ma asu wa le ko koro ba se ni paru be ona bayi ni teko ona bayi ni keri iru eyan ti se Mustafa le wo je mu o se Mustafa le ro yo lo fi oko owo won gbo ko Olorun le tojo original ti se Mustafa le ro ba tu wa di ama ni se ni kini ni ni nta ntova e ma mi wa gba raje se ma mi nta ntova ah ama ti to de o lo bi mo ba ro o ma ni to si jawo ohun to si ni jawo ohun pe ba se ba be se gbe ani gbe ni to wa lara se o Mustafa ale patapata
On a pas un mot de série, monsieur Waman Safma. On a pas un mot de série, monsieur Waman Safma. Assis sur la lèvre, ma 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 anu se Mustafa lele o dagbara o tun omo enu ti ba mama sewu nke ke ba sewu je dama ya to ni iman ni sewu sewu le osu gbogbo to ba sele sewu gbogbo olorun lo mu wa bye bye yan ba so ba so na na a ti wa gba be ni ti ke ka le se le olorun ni o wa di do kan mo wa ri won ninu halu kan tolagbara adu ipenti eri lara won ari lara won ki lalu na isesi na pe inu mudu won inu odu awon ta ti mugu ah won ni se bo ti wa lode mi ori be inu yodu ah ori won awon le dun won ni kilode won ni ti olorun fi han ohun yi pada ti ni e yi pada ti se wu e to ti mu se wu safa to lo won ri nkan yi pada ti kana ti o le mo ni se o kini kan na won mo toju nkan sara ti aka ama ko ni pe mo ni se e ti da so fun baba Allah Allah ada ke si ko so sinadọ ọrọ mana kala mo ni gaga n tun seun tun ọrẹ ba yẹn tufa wọn ọkan sọrọ wọn ti fila niwaju ni sewẹ sọrọ baba ni wọn sọ bi ọsọ wo ti ma ọrọ si aka tẹ n sọ ebi aṣẹ ti sọ ke ose mu lebe ko dabla mo fẹ si baba leti lebo dabla mo fẹ si baba leti baba mo ọrọ si aka tẹ n sọ ni. Baba n tọba naa ma poji kọja. Àníyàn kún ó tó lọ́dọ̀ ọlọ́run mo ti rí lára sí Mustapha ló pé àánú wà lára sí Mustapha lẹ́nu gá bó ṣe láàánú gbogbo tó fi lọ́dọ̀ àwọn ọmọ kéwu èèyàn nílé ṣé wo tọba kọlu nígbà kan wà ní mórúdì kan ẹnìkan náà wà ń pèrè nìkan ọwọ́ adébẹ̀ lọ́ bá rọlẹ̀ ṣé o ti wà ní òkú. Se Musa fa sọ̀rọ̀ àfa tọrọ lẹ tán tó lóun ló gbogbo àwọn àfa tó wà ní òkúlọ ọba fẹ máa lọ mọtò ọba kéèkì. Se Musa fa yẹrọ ni mo rí bí ẹdọ ọlọrun tó bá fẹ dẹ nǹkan òkú nídìí àbàlá ìjọba tí wọn sẹ máa bọ ọjọ méje fọ pé máa já tí ọjọ méje ò ní ìtò ṣe à sábà kéèkì nù ìjà wọn ló ṣe ti jọ wọn ìjọba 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 ilé-ìjọ jẹrẹ àti ìwé mi tàbí àwọn ti gbé ẹsẹ nílé yìí àwọn fẹ́ràn fún òdu ṣéwù lọ ni èèyàn líle ṣéwù tó ọba kọ lù ú àmọ́bí ṣéwù ṣe tó ń láàánú ẹ tó ọwọ́ ìta ti ní náírà òkùnkùn rẹ̀ ọwọ́ ìta ti ní kújọ́ kan àwọn ọwọ́ ajáde àwọn àsìn wọn kí sara sọ ọ́nà mọ́sá yá fi ẹ̀ lába rí wèrè kan lẹ́sẹ̀ tí kí obìnrin ni àtẹ̀wò rẹ̀ dó yájú ìtàn sọ pé àlẹ́jìlẹ̀ rẹ̀ dá lọ kí ni ẹ̀nà ni kí ẹ̀fì wèrè ṣe níta ó ní wèrè tó náà kọ́ ìtẹ̀ yẹn ni débìtà fọ́wọ́ kí ló rà lọ. Ó jẹ́ kí n wo ṣé n bá dúró
Oba mi nwo ba nwo aso awon ta ni won tin ta so ti ba mo ba so ale ti ba ba so ba yo ba kan ti o ka so ba so ru dara bo se se fa le kan na se o le le o ni oru yi to gbe so mo o da ma lo ni eyan be ni se mi sa fa mi ni wo ni ni na ro mo rai o la ni se mu sa fa de o la ni wo mi ni na ro fu rai Woman in a row frying, send the valley roll out of them. They are told down on the same as a valley room. I'm top off. I can know a cake of one for one block to talk about that. Go out by the Arab money, go out to Apple. They were there on by, go to tell her about by, to in Baru. So one more you pay. Injo wo to be de yan bi bele to be de ara ki e file o ni le yi yo yo gba ukunu o ni je ki mi to fa ki gba aru meri re o ba mo se wa no ba mo se se fa wa se fa ko tete ro ni o ni mo gba ko ri se fa ni ni ba fo gba ko bayi o ba ko se fa jade wa ka se fa 20,000 se fa se wa be si ni ka se o ni ma gba bi e mo gba ko wu le lato ni na ni ti wa na lo si sobu Èèyàn bẹ́ẹ̀ ni ṣé ó wù mí. Bèlè bọ́mí ní ìnà owó ìbú, bèlè bọ́mí ní ìnà owó ìrọ̀ yìí. Ó sì ṣe ànẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ìyá ànẹ́bí, ó ti lọ, àmì ìyá àrà táwọn àfa bá dáadáa tí wọ́n bá ṣe torí dáadáa rọ̀ ló fi máa dáadáa nábì wa Muhammad gbogbo èyí tí sẹ́wù bá ń ṣe èyí kò yé ṣàdéédéé rí bẹ́ẹ̀ ìṣúlọ́hun ọ̀ṣúlọ́hun ọba débẹ̀ ìṣúlọ́hun náà ni ọmọbọ̀ díẹ̀díẹ̀ ni a máa tí mu débẹ̀ lẹ́sà látọ̀dọ̀ ọlọ́run ọba bó ṣe sa Musa lẹ́sà pé ìyá Musa. Ìyá Musa ìdí ẹ̀nà ọkú kàbàdàlà lálẹ́ Nítorí bàbá yìí ti sọ ohun tó lọ. Ibi ṣe bí ọba ló tán, àwọn ọ̀gá ara alẹ́ mọ̀
àmọ́ tó bá dásì kò báyìí bá dásì mo ní ewúrọ fí ọ dásì kò wú sí ọjọ ẹjẹ dásì kò tó á má ti dásì tó bá dásì kò báyìí bá bá dásì ẹnu kúlẹ̀ tẹ́gbà ṣùgbọ́n àlẹ́ ẹgbẹ́ kan. ṣọlẹ̀ wà láàbì lábẹ́rù mi láàrin ọjọ́ mi ni ọmọ ọlọ́run mi ní bàbá yìí mi ní wà ní wà ní ẹbí bàbá mi wà ní síbi báyìí mi ní àlá yìí wà ní. I'm going to go to the hospital.